ló ẹ̀yin tó lẹ́lẹ́rọ máa ṣe bàrò ìbà fún alára. Ìbà mi lónìí akọ́dá ayé mò ń ṣèbà, ìbà mi lónìí aṣẹ̀dá ayé mò ń ṣèbà, ìbà fún Olódùmarè ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ ferí ságbéjì omi. Mo ṣèbà kí n tó bẹ̀rẹ̀ ètò tèní, ètò oníṣókí tí mo gbé wá. Gbogbo wa láti mọ orúkọ tí mò ń jẹ́, Ewegbemi ni mò ń jẹ́, Ewegbemi Agbaje, ọba lórìṣà fún ilẹ̀ Àwórì. Mo mà tún ti dé sórí ètò kékeré tí mo gbé wá lénìí. Mo ṣèbà olúwo, mo ṣèbà ìjùbọ̀nà. Gbogbo ẹ̀yin olúwo àgbàgbà mìgọ̀mìgọ̀ ẹ̀yin alábẹ́nú àsásí ẹ̀yin onìkan jóhun ẹkùn, mo ṣèbà yín o. Bẹ́ẹ̀ náà ni mo ṣèbà ẹ̀yin apètùtù tó nílé Olóṣùgbó, ẹ̀yin ẹlẹ́bọ àrúdà, mo ṣèbà yín. Ẹ̀yin àbíyè ọlọ́mọ lèkélèké tàlàbí, mo mà ṣèbà yín. Pàápàá jùlọ àbíyè Tèmítọ́pẹ́ Àlàbí, ìyá wa àbíyè ọlọ́mọ, mo ṣèbà yín. Adáṣe ní ọmọ ìbà ò gbọdọ̀ wọ́n mi ènìyàn, ẹ̀yin tó láyé ẹ má jẹ ohun mi. Ọ̀rọ̀ tí mo gbé wá lénìí kò ń ṣọ̀rọ̀ tó pọ̀ rárá. Ọ̀rọ̀ lórí ìyá wa Tèmítọ́pẹ́ Àlàbí, àbíyè Tọ́pẹ́ Àlàbí. Oríṣiríṣi ọ̀rọ̀ láti ń gbọ́ lórí ohun tí ìyá wa yìí ṣe yìí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ẹ̀yin ènìyàn, àtẹ̀yin ẹlẹ́sìn ìṣẹ̀ṣe bíi tèmi, àtẹ̀yin ẹlẹ́sìn tó kù, ẹ má bá wa bá ìyá yìí wí, ẹ má bá wa bú wọn. Nǹkan kan tí ò yé gbogbo wa, èmi á jẹ́ kó yé wa. Ìyá wa tí wọ́n sọ wípé àwọn ni àbọrú, àwọn ni àbọyè. Ẹ jọ́ kí gbogbo wa kọ́kọ́ jọ kíyèsí wípé ìyá yìí sọ fún wa wípé orúkọ àwọn nìyẹn. Ìyá yìí jẹ́ kó yé wa pé orúkọ àwọn nìyẹn. Nǹkan mi ò fi kún. Àwa tá à ń sọ wípé Jésù ló ń jẹ́ kinní kan, Jésù ló bọrú, Jésù ló bọyè. Ṣùgbọ́n ìyá yìí jẹ́ kó yé wa nínú ohun tí wọ́n sọ síta yìí pé orúkọ àwọn nìyẹn. A ní nǹkan míì tá a máa fi kún. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ìyá wa sọ pé àbíyè làwọn. Ẹ jọ̀ọ́, láti ọjọ́ tí ẹ̀yin ẹlẹ́sìn Kristẹni tí ẹ ti máa ń tako ẹ̀sìn ìṣẹ̀ṣe, nígbà wo, níbo, nínú Bíbélì èwo lẹ ti sọ̀rọ̀ kan àbíyè, ìyá àbíyè? Níbo lẹ ti sọ̀rọ̀ kan ẹ̀làbọrú ẹ̀làbọyè? Ìṣẹ̀lẹ̀ ń fi èdè àbọrú àbọyè yìí lẹ máa fi ń bú wa. Ìyá yìí wá jáde síta pẹ̀lú mission gidi nìyá yìí gbé wá. Kò yé yín ni, júùjù nìyá yẹn fi bò yín lójú. Mission gidi. Ẹ wo, ìyá mi kan sọ wípé èdè Yorùbá anybody ló lè lò. Bẹ́ẹ̀ ni, èdè Yorùbá ni, kò sí rọ́ńbẹ́. Ṣùgbọ́n ìwọ tó pè lédè Yorùbá yẹn, má bínú. Ẹ jẹ́ kí gbogbo wa jọ gbà wípé èdè Yorùbá tá ń sọ yìí á já sí wípé gbogbo àwa tá wà nílẹ̀ kóòtù òjire oníṣẹ̀ṣe ni wá. Torí pé èdè Yorùbá jáde láti inú ẹ̀sìn ìṣẹ̀ṣe. Torí kan tó gbé ẹ̀sìn wọnú ilẹ̀ yìí wá, wọnú ilẹ̀ Yorùbá wá, ìṣẹ̀ṣe ni àwọn baba ńlá wa ń ṣe. Àwọn tó wá ń ṣe ìṣẹ̀ṣe, èdè, ọ̀pọ̀lọpọ̀ ohun tá ń lò nínú èdè Yorùbá ó jáde láti inú ọ̀rọ̀ Ifá. Tá bá wá sọ pé gbogbo wa la lẹ́tọ̀ọ́ láti wí, á jẹ́ pé gbogbo wa ló níṣẹ̀ṣe. Ìyá yẹn, nígbà tí ìyá yẹn máa parí ọ̀rọ̀, wọ́n ní Ifá ń gbáyé lọ. Ọ̀gbẹ́ni ni ò tí ì fura. Ìyá mi àbíyè Tọ́pẹ́ Àlàbí, ogbó atọ́ yín o, ogbó ẹ̀dán, ogbó kòwápò, ogbó kọrin kése fún yín o. Ẹ má jẹ́ ká fi jújú bora wa lójú. Ìyá wa mọ ohun tí wọ́n ń ṣe. Wọ́n mọ ohun tó ń ṣe dáadáa. Wọ́n náà àwọn làbọrú, àwọn làbọyè. Ìyá wa ṣe ètùtù lórí nǹkan kan, wọ́n rúbọ lórí nǹkan kan, ẹbọ wọn fi ó gbà, wọ́n dẹ̀ wá ṣèdúpẹ́. Ọ̀nà tó lè gbà ṣèdúpẹ́ lẹ́yìn ti rí yẹn. Ìyá yìí ń sọ fún wa pé àbíyè làwọn. Ẹ mọ bí tí ìyá ti ń bọ̀ o, kan tó máa pera wọn lábíyè o. Ẹ má wá o, ẹ má wá di ọ̀rọ̀ yẹn rárá. Tẹ́ ẹ bá ń wá, bí ẹni pé ẹ kò fẹ́ da ọ̀rọ̀ rú ni. Ẹ wá gbọ́ iyì tó ṣe parípakú ẹ̀. Ẹ wò mí, mo ń bọ̀ o, ẹ̀yin àgbàlagbà. Ẹ wò mí, fún gbogbo ẹni tó bá jẹ́ àbíyè, olúwo, apènà àti gbogbo olùgbóni pátápátá, dandan ni fún wa ká fi ṣàkì séjìká, dandan ni fún wa ká fi ìtagbè séjìká.
ìyá mi àbí ètè mi Tope Alabi ìyá dáadáa nǹkan ò ní ṣe yín. Ẹ wò pé tẹ́ ẹ bá lo ṣàkì ayé á tètè fura. Lẹ́bàáyà máǹkàrà inú ilé yín lẹ sọ́ di ṣàkì. Ẹ fi pàṣẹ gẹ́gẹ́ bẹ ṣe ń pa nílé ìyá. Mí ní fi yín ṣàwátì. Ẹ wo lẹ́ẹ̀kan sí i. Ifá ti ń gbayé lọ lóòótọ́, ọ̀gbẹ̀rì ni ò tí ì mọ̀. Ìṣẹ̀ṣe ló láyé, ìṣẹ̀ṣe lẹ̀sìn, ìṣẹ̀ṣe lẹ̀sìn táwọn máa ṣe. Láìpẹ́ láì jìnnà, gbogbo wa a ó jọ jó, a ó jọ yọ̀, a ó jọ dúpẹ́. Bẹ́ẹ̀ ni o, kò yí padà. Ire lẹ́nìí àti lọ́jọ́ gbogbo. Ìyá mi àbí Tope Alabi, ogbó kọrin kése o. Ògbóni. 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 Ọmọkú ayé. Ọmọ ọ̀rọ̀ lọ́jọ́. Ọmọkú ayé. Ọmọ ọ̀rọ̀ lọ́jọ́. Ọmọ ọ̀rọ̀ òun ògbógbó. Ògbógbó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Tó gbóhùn. Tó gbófèé. Tó gbóhùn. Tó gbófèé. Ọmọ ṣíṣe ń rojú. Àìṣe ń bẹ̀bẹ̀. Ó débẹ̀ tán. Ó dàá pọn. Yẹ̀bá. Ọ̀rọ̀ ń bọ̀, kò tí ì dé. Ire ni o, Ewegbemi Agbaje ni mò ń jẹ́, ó dìgbà kan náà.